tí ẹ̀ ń gbọ́ wa nílé pé àjíǹde ara yóò máa jẹ́ o, àlàáfíà wa ò ní di fíafíà. Ẹ̀yin èèyàn wá lé ohun tí a máa ṣàlàyé fún wa lónìí ó ní ohun tí gbogbo wa tó jẹ́ pé ó ti wá fẹ́ di ẹ̀wù sí wa lọ́rùn ó ní àwọn ẹ̀rọ tí ó ń lò náà nílé wa àti pàtàkì jùlọ gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ayélujára tá a wá lajú sí lẹ́nu lọ́nà ìdíjẹ́ pé ìṣe tí à ń ṣe ń lo àwọn nǹkan wọ̀nyí ó ṣeé ṣe kó fa àléébù bá ẹ̀yà àti àwọn nǹkan ní àgọ́ ara wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni dókítà yóò máa ṣàlàyé fún wa tó fi mọ́ mobile phone wa ni o, tó fi mọ́ iPad wa ni o, tó fi mọ́ tẹlifíṣàn wa ni o, wọ́n ní onígbà àṣẹ gbọ́dọ̀ lò wọ́n tó fi jẹ́ wípé àlàáfíà wa á wà á sì péye. Dókítà, kí ni àlàyé tí ó yí gbogbo àwọn nǹkan tí a mẹ́nubà yìí ká, àwọn ẹ̀rọ tó ń lò náà nílé wa, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa látòrí iPad sórí mobile phone wa, smartphone, gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àwọn kan tẹ̀tún wà pé àwọn ibìkan wà tá tó ń fi agbára sí tí wọ́n bá lọ tá bá sì ti fẹ́ sùn gbà míì lọ́pọ̀ gbà gbogbo yìí náà ni á gbé orí fóònù lè fẹ́ dúró lóru, àwọn kọ́kọ́ lè fẹ́ ṣẹlẹ̀ àti ẹ̀kọ́ bí ara sí. Kí ni àwọn àléébù tí ó ṣeé ṣe ó jẹyọ láti bí àwọn nǹkan wọ̀nyí? Ẹ ṣeun olóòtú. Àkọ́kọ́ ni pé ká dúpẹ́ fọ́nà ó jẹ́ kí ìgbésí ayé túbọ̀ máa rọrùn sí fún wa látara àwọn nǹkan tá à ń dárúkọ yìí. Ayé ti lu jára wọn tòótọ́ torí pé ẹni tó wà ní Nàìjíríà ó lè bára ìlú èbó sọ̀rọ̀ láì kúrò níbi tó wà. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó ń ṣàǹfààní fún wa tó múlé ayé rọrùn yìí ọ̀pọ̀lọpọ̀ ọgbà kí bojú ẹ̀yìn pé kí làwọn àléébù tó lè kó bá àlàáfíà wa. Àléébù tó lè kó bá àlàáfíà wa ó pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ gan rẹpẹtẹ. A pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ni àléébù ìjàmbá tó lè ṣe fún ẹ̀yà ara, ẹran ara tó lóyìnbó ń pè ní physical effect. Ìkejì a pè ní àléébù tó lè kó bá ẹ̀yà ara tó ṣe pàtàkì jù tá à ń pè ní ọpọlọ, mental effect. A wá sọ̀rọ̀ nípa ẹlẹ́ẹ̀kẹta tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé wa tá à ń pè ní psychosocial effect. Bó o ní lílo àwọn nǹkan wọ̀nyí ṣe kó bá ìgbésí ayé wa lápapọ̀. Gbogbo àwọn àléébù ìjàmbá tó ń ṣe fún wa lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta yìí la máa mú ẹnu bà. Òun ló máa fi jẹ́ kí gbogbo wa ká gbọ́ yé pé báwọn nǹkan yìí ṣe ṣàǹfààní tó náà ni a ń lé àléébù àti ìjàmbá tó ń ṣe fara. Ọ̀dà tí ẹjọ́ wáyà ká bẹ̀rẹ̀ láti ti ẹ̀yà ara, àléébù wo ló ṣeé ṣe kí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa wọ̀nyí, gbogbo àwọn iṣẹ́ inú ilé tó ń lu náà wọ̀nyí, kí wọ́n kó bá ẹ̀yà ara àwọn tí a lè fojú rí? Ẹ ṣeun olóòtú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a máa ń mú lọ́wọ́, tá a mú káàkiri. Lọ́pọ̀lọpọ̀ bàtà bá ti mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ báyìí, in tó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà ni pé a máa tẹ ọrùn sílẹ̀ báyìí, táwa máa ranjú mọ́ báyìí, táwa máa rún. Léyìí tó já sí pé ọrùn tá a tẹ̀ yẹn a fi sí ipò tó yẹ kó wà kó fi lálàáfíà. Ọrùn yẹn lè wà bẹ́ẹ̀ yẹn lọ́pọ̀lọpọ̀ gbà pẹ̀lú àwọn ọmọ iléèwé, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa. Wọ́n lè wà pẹ̀lú ọrùn yẹn kọ́ máa tẹ̀ pẹ̀kẹ̀pẹ̀kẹ̀pẹ̀ báyìí fún odidi wákàtí kan. Ọrùn téèyàn wá gbé sójú kan téèyàn tẹ̀síwájú tí ò gbé kúrò ń bẹ̀ torí pé èèyàn ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Nígbà téèyàn bá máa gbé ọrùn yẹn padà, ìnira ti dé. Àkọ́kọ́ nìyẹn, ó lè ṣe okùnfà kí ọrùn máa dún èèyàn tá à ń pè ní neck pain tó dẹ̀ máa mú ìnira wá tó lè gbé èèyàn délé ìwòsàn látara pé béèyàn ṣe ń lo ọrùn láti fi lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Kápò níbi ọrùn, ọwọ́ tá à ń lò tá a fi ń tẹ̀ gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wá sílé ìwòsàn tá a ti pé wọ́n ní àwọn kan jókòó, àwọn kan ìpọ́wọ́, àwọn kan ń dá ṣiṣẹ́. Ẹ wá béèrè pé ìṣẹ́jú mélòó lẹ́ ń lò pẹ̀lú handset wọn ni àwọn máa ń lò kan, àwọn máa ń chat. Ká máa bára wa sọ̀rọ̀ nípa bí máa tẹ nǹkan lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ká máa lo àwọn ẹ̀yà ara wa pàápàá jùlọ ọwọ́, ọmọ ọ̀ká àtàǹpàkò. Òun ló ti ẹ̀ burú jù. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gan tó yẹ pé wọ́n nílò bẹ́ẹ̀ ni, tó yẹ pé wọ́n ṣe ń lò bẹ́ẹ̀ ló ṣe kápò sí látara pé wọ́n ti ń lò bẹ́ẹ̀ fún bí ọdún 5 ọdún 10 láwọn àgbàlagbà tó ti ń lò tipẹ́. Gbogbo àwọn ìjàmbá yìí ló lè kó bá ẹ̀yà ara. Ọrùn ọwọ́ lè bẹ̀rẹ̀ sí dùnyàn, àwọn ọmọ ọ̀ká lè máa dùnyàn, ọrùn lè dùnyàn. Gbogbo àwọn ìjàmbá yìí ló lè kó bára. Ètò tí wàá burú jù bẹ́ẹ̀ tó jẹ́ pé ó wọ́pọ̀ láàárín àwọn àgbàlagbà tó ti ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fọ́jọ́ pípẹ́ tó máa ń gbé wá sílé ìwòsàn. Òun lè tá à ń pè ní chronic low back pain, ẹ̀yìn dídùn ọlọ́jọ́ pípẹ́. Ká fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣíṣe. Bẹ́ẹ̀ ni lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ mọ̀ pé mo ti ṣàlàyé tọrùn lẹ́nu. Ẹni tó tẹ ọrùn síwájú, ká má gbàgbé pé ó lo ọ̀pá ẹ̀yìn náà fi dúró. Ọ̀pá ẹ̀yìn tá a fi tì, tá a jókòó sára,
ká mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ká máa wò bí ìgbà téèyàn ka bíbélì àti kùránì tá a wá tẹ ẹ̀yìn kọ́dọ́rọ́ ọ̀pá ẹ̀yìn yẹn náà padà béèrè torí àwọn iṣan tó gbé ọ̀pá ẹ̀yìn yẹn dúró tá a fi ń lò tá a fi ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìnira ti bá wọn ní wákàtí tá a fi ń lò ọ̀pọ̀lọpọ̀ ló wá ṣe bẹ́ẹ̀ ọdún kìíní ọdún kejì ọdún kẹta tó ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń jókòó bí ò ṣe yẹ tó ń lo ọ̀pá ẹ̀yìn nílòkulò látara lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìnira máa dé bá ọ̀pá ẹ̀yìn yẹn wọ́n máa wálé ìwòsàn wọ́n lẹ́yìn ìdùn àwọn ẹ wá máa wòṣẹ́ láksidẹ̀ntì ni wọ́n á nírọ́ wọ́n fi nǹkan gbá yín lẹ́yìn ni wọ́n á nírọ́ ẹ bá wá béèrè láì gbẹ́rù tó wúwo ọ̀pá ẹ̀yìn ṣe lè máa dùn yàn àní ẹ bá wá wádìí dáadáa rí pé irú àgbàlagbà bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe ọ̀pá ẹ̀yìn wọn lò látara lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti kátọ́nù ọwọ́ ọmọ ọ̀ka ọwọ́ ọrùn dídùn ọ̀pá ẹ̀yìn dídùn gbogbo ẹ̀yà ara bẹ́ẹ̀ ló lè bẹ̀rẹ̀ sí ròyàn kó máa kànyàn kó máa dùnyàn kó má ṣe é lò bó ṣe yẹ kéèyàn lò lásìkò tí èèyàn bá nílò ẹ̀ fáǹfààní látara lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀. tí ẹ̀yà ọpọlọ àti ìgbésí ayé ẹ̀dá kan kí ni àwọn eléyìí tó ní í ṣe èmi rò pé pàtí ń kọ ìṣirò ní kíláàsì tá à ń kọ́ èdè ìbò òun náà ni a ṣe wo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ká dẹ̀ fi nọ́mbà àti àwọn alífábẹ́ẹ̀tì tí wọ́n kọ síbẹ̀ ká fi ṣiṣẹ́ ṣe pọ̀ wá ní tọ̀lọ̀pọ̀lọ́ tó wá mú ọlọ́pọ̀lọ́. ẹ ṣeun gan olóòtú ẹ jẹ́ kí n béèrè béèrè kan ẹ̀yin ló yẹ kẹ́ ẹ béèrè béèrè lọ́wọ́ ṣùgbọ́n mo fẹ́ béèrè béèrè kan kó lè bá yí gbogbo àwọn ará ilé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tá a máa ń lò yìí lọ́pọ̀lọpọ̀ ọgbà téèyàn bá mú un báyìí tó fi ń dáhùn ìbánisọ̀rọ̀ kan lọ́wọ́ ìpè kan téèyàn wá lò bẹ́ẹ̀ tí ìpè yẹn ò já fún 30 ìṣẹ́jú 30 minutes ẹjọ́ kí ló máa ń ṣẹlẹ̀ sẹ́rọ ìbánisọ̀rọ̀ yẹn. lọ́pọ̀ ọgbà ó máa ń gbóná. àti gbóná ẹ ṣeun olóòtú ẹ gba ìdáhùn sí ìbéèrè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn bó ṣe gbóná ló ṣe jẹ́ wípé tá a bá gbé sétí tá a fi ń báyàn sọ̀rọ̀ fún 30 ìṣẹ́jú gbígbóná tó ń gbóná yẹn náà tó ṣe kàn wá lọ́wọ́ yẹn ló ṣe ń kan etí tó ń kan ọpọlọ. ká má gbàgbé àsọpá ayélujára ayé tó lujára nínú boni nínú afẹ́fẹ́ ni ayé tó lujára nínú afẹ́fẹ́ ẹni tá à ń bá sọ̀rọ̀ láti ìlú èkó tá à ń gbọ́ra wa yẹn inú afẹ́fẹ́ ni nítorí òyìnbó ń pè ní radiation emissions tá à ń lò yẹn tá a fi ń gbọ́ra wa yẹn ó láléébù oníjàmbá tó máa ń ṣe fún iṣẹ́ ọpọlọ téèyàn bá jẹ́ kó máa súnmọ́ iṣẹ́ ọpọlọ jù. kó máa súnmọ́ orí tàbí. bẹ́ẹ̀ ni ká kúrò ń bẹ̀rẹ̀ ẹni tó wá ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó jẹ́ wípé ó máa ń ṣe táwọn olóyìnbó ń pè ní extra cool ìyẹn wọ́pọ̀ láàárín àwọn ọ̀dọ́ wa ká máa ṣàìsùn ìgbé òru kó jẹ́ pé àsìkò ọwọ́ alẹ́ tó yẹ ká kọ́pọlọ nísìnyí ìgbà yẹn la wá mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ la wá jókòó tì la wá pé ìgbé wákàtí wọn ní jáwó ni ẹ gbogbo nǹkan tó bá bọ̀ fẹ́dé náà ló lálébù ìfà wọn ló máa ń fààyàn lápò ya ni gbogbo àǹfààní tó mú wá lóru yẹn tá a fi lò tá a sùn ọ̀pọ̀lọpọ̀ láti rí tó jẹ́ wípé látara lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn sùn níjọ́ kìíní wọn rórun sùn níjọ́ kejì wọ́n tún ṣe bẹ́ẹ̀ níjọ́ kẹta tó dá ìsàn sí wọn lára tán wá lé ìwòsàn tán láwọn dókítà àwọn òrórun sùn wọn. ẹ wá béèrè pé ìgbà wo lẹ máa ń fẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lẹ̀ lálẹ́ pẹ́ tí ẹ fẹ́ lọ sùn wọ́n lè láago 12 òru ẹlòmíì lè láago 1 òru ṣé kò ti dá ìsàn. ìjàmbá ti. ẹ mọ̀ bínú olóòtú lọ́pọ̀ ìgbà a lè má sùn wọ́n lè ṣe pé à ń ba ìpè òru ọjọ́ mẹ́ta tó yẹ kó ohun èèyàn ní wá ṣé kò sí. èyí tá à ń ṣàlàyé lọ́wọ́ ẹ̀ òun lèyí tó ní ṣe pẹ̀lú àwọn tó máa ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn jù lásìkò tó yẹ kéèyàn sùn lẹ́lẹ́. wọ́n lè mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé bá. ó máa ń ṣe ìjàmbá fún àlàáfíà ara téèyàn ò bá ti fi ẹ tó fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ̀ láago 8 tó pátí tó lọ sùn á tètè ró oorun sùn. ó sì ṣe ṣe kó lálàáfíà. kó lálàáfíà ju ẹni tó lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ dáago 1 òru tí ò sùn tó bá fi ilẹ̀ láago 1 ó lè má ro oorun sùn dáago 3 táago 3 bá ti lulẹ̀ ti mọ́ láwọn òbí kan ẹnìyàn sùn lọ́jọ́ yẹn látàrí lílo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yóò tún ti jí láago 5 ó wá sùn oorun wákàtí 2 tó sì jẹ́ pé tó fi ń lálàáfíà jù fara ní ká sùn oorun wákàtí 6 sí 8 á lọ tó ń gbé ó ti di wàhálà ó ti dà lé ibù fún iṣẹ́ ọpọlọ ó ti di wàhálà tó jẹ́ wípé ìṣirò bí ẹkó ṣe lẹ́nu iṣẹ́ kò ní bọ́ sí mọ́ ara àwọn ìjàmbá tó máa ń ṣe fún iṣẹ́ ọpọlọ nìyẹn tá a bá gbé súnmọ́ ọpọlọ wájú tá à ń gbé sétí ní gbogbo ìgbà tó ń gbóná mọ́ wa tá a bá ń lò lásìkò tí ó yẹ ká lò tá a sùn bọ̀rọ̀ ó máa ń kó bá
iṣẹ́ ara kò ní jẹ́ kára lálàáfíà. ìyẹn náà látún wá wọ ìgbésí ayé tí à ń gbé lọ́pọ̀ ìgbà ní ìyẹn. ṣe wá rí ìgbésí ayé yẹn èyí tó wá burú jù ń bẹ ni màá mú àwọn àpẹẹrẹ kan wá tí mo sọ wípé ti ìgbésí ayé yẹn gan ló burú jù. ọ̀pọ̀lọpọ̀ ọmọ bàbá àti ìyá ni wọ́n bára wọn lájọṣepọ̀ nínú ilé. àjọṣepọ̀ tí mò ń sọ ni pé ìfẹ́ kábàárà ẹni sọ̀rọ̀ sí ń bẹ̀ mọ́. ìyàwó á gbé tiẹ̀ lọ́wọ́ ó ń bá ẹlòmíì sọ̀rọ̀ nígboro, ọkọ náà mú tiẹ̀ létí, wọ́n ti ra tàwọn ọmọ náà fún wọn, àwọn náà play géèmù, wọ́n bíráùsì gbogbo ẹ̀ lórí fóònù. wọ́n lè ṣe wákàtí 6-8 bàbá àti ìyá wà nílé àtọmọ wọn dá síra wọn. gbèsè ayé tí ò dáa ní ayélujára, ṣùgbọ́n kò jẹ́ kí ìfẹ́ tó wà nínú ìdílé tàlàáfíà fi máa ń wà láwùjọ kò jẹ́ kó sí ń bẹ̀ mọ́, tó fi já sí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n fẹ́ ní ìfẹ́ àti ọ̀wọ̀ tó yẹ kó wà fáwọn òbí wọn látara wípé àwọn òbí wọn ò náà ní wọn, nǹkan náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀. tí mo sọ pé ó ń kó bá ìgbésí ayé wa. ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti rí sẹ́pẹ́ lẹ́nu iṣẹ́ tó jẹ́ pé n tó kó ba ojú pé ẹni tó fẹ́ rajà ó rí bẹ́ẹ̀ tó ń rajà lọ́wọ́ ẹ̀gàn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló ń tẹ̀. kò fọkàn sí tó ń tà. àti rẹ́ni tó yẹ kó ta nǹkan ẹyọ kan fún èèyàn tó jẹ́ pé torí kó ń tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó ń gbè lọ́wọ́ tó fi tajà tó ta méjì. ìmí ò ti gbé dání kí ẹ lẹ fẹ́ rà méjì àbí ẹyọ kan 20 naira. ó dẹ̀ kún. a sì máa on chat ẹ̀ wọ́n á ní one chat wọ́n á sì máa tẹ̀síwájú pẹ̀lú. gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ló ti kó bá ìgbésí ayé ẹni tó wá yẹ kó wúlò fún yẹn lásìkò tí ìlera bá dé kò ní ṣàǹfààní. látara wípé ìfẹ́ tó yẹ kó wà láàrin ìdílé kò sí ń bẹ̀ mọ́ láti sọnù. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti oríṣiríṣi àwọn ẹ̀rọ kọ̀m̀pútà tí àwọn tẹlifíṣàn jẹ́ ìjàmbá kankan wá láti tẹlifíṣàn tó bẹ́ẹ̀ lọ. àǹfààní tó wà bí ká lo ẹ̀rọ amóhùnmáwòrán ó dáa púpọ̀ ṣùgbọ́n àléébù náà wà níbẹ̀. téèyàn bá ń súnmọ́ jù, téèyàn bá ń jókòó tì jù, téèyàn bá ń jókòó bí ó ṣe yẹ kéèyàn jókòó lọ́pọ̀lọpọ̀ wákàtí látara páńwó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó lè ṣe jàǹbá fún ẹ̀yà ara tá a fa ìnira tára ó máa ròyìn téèyàn lè rò ilé ìwòsàn. ìyẹn náà láyé òkú tiẹ̀. àwọn ọmọ tẹ̀ téèyàn bá jókòó ní ìjókòó tí ò yẹ súnmọ́ jù ó ṣeé ṣe kó mú àìsàn ojú lọ́wọ́. bẹ́ẹ̀ ni torí lọ́pọ̀lọpọ̀ ọgbà téèyàn bá kàn ránjú kalẹ̀ báyìí ìṣẹ́jú 5 ìṣẹ́jú 10 kò ṣẹ́jú rárá, ìṣẹ́jú 15 20 ìṣẹ́jú kò ṣẹ́jú ó kàn ránjú kalẹ̀ báyìí náà tó bá yá rẹ àwọn iṣan tó ń gbé iṣẹ́ ojú káàkiri tá a fi ń yí lọ sọ́tún yí lọ sósì, àwọn iṣan yẹn á béèrè ojú lè bẹ̀ sí ròyàn kó bọ́ sí ẹ̀fọ́rí. ìnira náà ti dé nìyẹn, àlàáfíà ti dínkù bẹ́ẹ̀. ẹ ṣeun dókítà. a ti sọ̀rọ̀ bá oríṣiríṣi àwọn ibi tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn oríṣiríṣi àwọn ẹ̀rọ ayélujára lè bàjẹ́ ní ẹ̀yà ara. ní ọ̀pọ̀ ìgbà tí àwọn tó bá yẹ pé àwọn ọmọ yìí ló fa wàhálà tàbí àléébù bá àwọn ẹ̀yà tí à ń bá sí tá à ń sọ̀rọ̀ báyìí, ẹ̀yà ara ni òkú tí ọpọlọ ní tàbí ìgbésí ayé, àwọn ọ̀nà wo la fi lè mọ̀ wípé eléyìí ló ṣokùnfà èyí, ṣe wípé torí pé mo lọ ọ̀nà jíjìn tàbí torí pé mo forí gbá tàbí torí mo fẹsẹ̀ rọ́ ni ó ṣe lè nǹkan tí mò ń ṣe yìí ní ẹ̀yẹ tó ló fà á. ẹ ṣeun olóòtú, ṣe rí àdúrà mi ni pé kọ́lọ̀ má jẹ́ ó ṣèjàmbá fún wa ká tó mọ̀. ṣe rí ọ̀pọ̀lọpọ̀ gbà ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fún ìjọba tó ń jẹ́ kí kíní yìí wọlé, ṣùgbọ́n wíwọlé ẹ̀ náà ká má gbàgbé pé ìjọba tó fààyè gbà ká máa ta sìgá náà ló fi sára ẹ̀ pé ẹni bá mú o ẹ̀mí ẹ̀ lè mọ́tọ̀jọ́. ìgbà kọ́kọ́ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí wọlé kí ní kan wà táwọn olóyìnbó máa ń pè ní pharmacovigilance and surveillance. kí n tá a kó wọlé kẹ máa lò yìí à ń ṣèwádìí lórí ẹ̀ kí làwọn àléébù tó lè kó bá ara wa ká ṣèwádìí lórí ẹ̀ ká lè bá a sọ pé báyìí ni kẹ́ ẹ ṣe lò ẹ má lò báyìí. òyìnbó tó ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wá fún wa wọ́n sọ sára ẹ̀ wò kí náà korúkọ ẹ̀ wọ́n ní handset, ọwọ́ ló yẹ kó máa wà. àìsábà ka gbogbo tó bá bí wa wá kákàtí gbogbo tó bẹ nínú ẹ̀ ló fún wa. ká ti lò yẹn tá a kọbi ara sí àléébù tó lè mú bára òun mo ti sọ pé mo gbàdúrà pé kọ́nà má jẹ́ ó tí ì ṣe jàǹbá tá a fi mọ̀ toró ṣeéṣe tó yẹ pé tí jàǹbá yẹn bá dé ká tó mọ̀ wàhálà tètè lọ jìnnà kó ti kọjá agbára. ẹ jẹ́ má pẹ̀rẹ̀ kan wá wọ́n ń ṣe àwọn ìwádìí kan lọ́wọ́ sí i, wọ́n ti ṣe àwọn kan ní 2007, wọ́n ṣe àwọn kan 2013, wọ́n tún ṣe àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí láwọn ìlú òyìnbó
láwọn ibi tí àwọn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti fẹsẹ̀ rinlẹ̀ lájọ tó ń ṣètò ìlera lágbàáyé tó ń fìdí ẹ̀ rinlẹ̀ fún wa wípé ká máa ní nǹkan ṣe pẹ̀lú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún wákàtí tó pẹ́ léyìí tó súnmọ́ ara wa jù ó lè ṣokùnfà àwọn àìsàn tó já mọ́ jẹjẹrẹ tó lóyìnbó pè ní cancers. Wọ́n dẹ̀ ti wá fi ẹsẹ̀ rinlẹ̀ pé èyí tó súnmọ́ jù tán ti rí lọ́pọ̀lọpọ̀ láwọn ìlú tí ó fi ẹsẹ̀ rinlẹ̀ ni pé ó ń fa jẹjẹrẹ inú ọpọlọ. Téèyàn bá wá ní jẹjẹrẹ inú ọpọlọ gbogbo àná láti mọ̀nà tó lè gbà farahàn tó bá wá farahàn tán ṣe kágbára dókítà kan mọ́. So mo sọ pé mo gbàdúrà pé àfi ká ṣọ́ra kó má farahàn ní ọ̀nà tó máa gbà farahàn ó lè lágbára ju tí bẹ́ẹ̀ tó ṣe lọ. Dókítà ìwádìí kan fi yé wa pé àwọn ó ṣeéṣe kí kẹ́ fi àléébù tàbí wàhálà láàkà máa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sínú àpò lẹ́gbẹ̀ẹ́ àwọn ẹ̀yà ara wa tó fi ara pamọ́ tàbí ká fi sí àpò àyà gan. Àbò ìwọ̀n síbẹ̀síbẹ̀ náà àti mú dání náà lọ́pọ̀ ìgbà gbígbó ló dára jù ká máa fi àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa yìí sí. Ẹ ṣe ìtàkété sí àwọn àléébù tí à ń sọ̀rọ̀ báyìí. Ẹ ṣeun olóòtú. Ẹ má fi wá gbàgbé tẹ́ bá fi kún àwọn tí àwọn ilé ìta máa ń ti sí àfẹ́ gbáriwo ká lè gbọ́n tí ó ń wí dáadáa. Ẹ ṣeun olóòtú. Ìbéèrè tẹ́ béèrè yìí ló máa mú mi lọ síbi àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé lẹ́yọ kọ̀ọ̀kan ká fi dáàbò bo ara wa káwọn àléébù àti ìjàmbá yìí má bàa wọlé. Àkọ́kọ́ ni wípé gbogbo tó bá ń jẹ́ ayélujára ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní amóhùnmáwòrán ní gbogbo ẹni ká rí wípé à ń lò wọ́n níwọ̀ntúnwọ̀nsì. À ń lò wọ́n ní ìwọ̀ntúnwọ̀nsì lásìkò tá a bá bùkátà sí nìkan. Tá a bá bùkátà sí wọn ká jẹ́ kán jìnnà sí wa. Òun ló fi ń ṣàǹfààní jù ló máa gbé àwọn àléébù àti ìjàmbá tó lè ṣe fún àlàáfíà wa kúrò lọ́dọ̀ wa. Tá a bá lò níwọ̀ntúnwọ̀nsì gbogbo gbàgbà tá a bá máa wá lò ká lò pẹ̀lú òfin tán fi ní ká lò. Èyí tó fi ń dáa jù ká lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun ni ká típè bá ti ń wọlé ká gbé sí móòdù tó lóyìnbó pè ní spíkà. Ó lè máa sọ̀rọ̀ sókè. Kó sọ̀rọ̀ jáde káwa náà máa bá sọ̀rọ̀ ìyẹn ló fi ń dáa jù. Àbá wa sọ̀rọ̀ 30 ìṣẹ́jú àbá wa sọ̀rọ̀ wákàtí kan àwa náà máa fura pé ìgbà tó bá máa gbóná òun àti tábìlì tá a gbélé ló jọ ń gbóná kò ní nǹkan kan ṣe pẹ̀lú etí àpọ̀pọ̀lọ wa. Àkọ́kọ́ nìyẹn. Ìkejì ni pé mo bẹ̀ yín ẹ̀yin ìyá wa àti bàbá wa ẹ̀gbọ́n àtàbúrò mi nílé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a rí pé a máa gbé sétí lọ́pọ̀lọpọ̀ gbà kó máa gbóná mọ́ wa. Ká rí wípé a fi sápò àyà pàápàá jùlọ fẹ́yìn ìyá wa lóbìnrin ká má fi sí àpò àyà fẹ́yìn ìyá wa lóbìnrin torí ó lè ṣokùnfà àwọn ọkùnrin wa náà ká má fi síbẹ̀ torí gbogbo àwọn nǹkan tí àwọn èròjà yìí mí síta tá à ń pè ní emissions and radiation ló lè ṣe ìjàmbá fún àwọn ẹ̀yà ara tó wà ń bẹ̀ yẹn. Táàdẹ̀ tí ilé fẹsẹ̀ rinlẹ̀ báyìí Ọlọ́run jẹ́ káyé fi tiwa kọ́gbọ́n kó má jẹ́ pé tiwa náà máa rí tí wọ́n sọ pé lágbájá tí nǹkan báyìí ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló dẹ̀ kó bá o. Ká má fi sí ara wa ká máa fi sọ́wọ́. Olóyìnbó tiẹ̀ tún ti ṣe rọrùn wọ́n ṣe pọ́ọ̀sì tá a lè fi sí ká fi sínú pọ́ọ̀sì ká mú lọ́wọ́ kó má wà lára wa lásìkò kankan ìyẹn ló fi ń dáa jù. Ìkejì ni wípé ká má máa sùn pẹ̀lú ẹ̀. Mo fẹ́ sọ bẹ́ẹ̀ nítorí gbà mí a lè fẹ́ jáde kí náà má bàa lọ ká tó jí. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ máa fi ń rọrí sùn ni wọ́n á ní ìfẹ́ mísì kọ́ọ̀lù yẹn. Ẹni tí ò fẹ́ kí ìpè kan já lọ́wọ́ òun owó tó máa já tí ìpè yẹn bá dá wa lálẹ́ ó lè pọ̀. Ètò fi ń dáa jù ní tá a bá ti fẹ́ sùn ká fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa sí ọ̀nà jíjìn díẹ̀ tó lè já sí pé tọ́mátì ẹ̀pẹ̀ wa tó bá wọlé á gbọ́ ṣùgbọ́n kì í ṣe pé ká wá fi sábẹ́ ẹ̀rọ rí ká fi sùn àbí ká fi sígbà àyà ká fi sùn àbí ká ṣáà fi sẹ́gbẹ̀ẹ́ wa rárá o ẹ jẹ́ ká jìnnà sí. A wá ń fi sínú kíní charging àtúwá ń lò pẹ̀lú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ aburú tó rọ̀ mọ́ làwa náà ti rí lórí amóhùnmáwòrán káàkiri bí kó laná kó gbiná kókó bẹ́ni tó ń lò pẹ̀lú à ń ṣáàjì ẹ̀ ká jìnnà sí ìyẹn náà. Ṣé wá rí ìtẹ́numùbà pé ká fi kíní sétí ìyẹn náà ò lálàáfíà tó ọ̀pọ̀lọpọ̀ láti rí tó wá sọ pé èyí tí àwọn ń ṣe bákan ó ń wóye ó ń síìsì kò gbọ́rọ̀ dáadáa látara pé ká máa kíkí ní betí toró lóyìnbó tó ṣe ń dá ń fi sétí wọ́n fi òdiwọ̀n bá a ṣe gbọ́dọ̀ yí sókè sí ṣùgbọ́n àwọ̀ ìlú bẹ́ẹ̀
a sì máa fi iṣẹ́ tí gan gbà mí tá a máa lọ títí tí mọ́tò mọ̀ hàn tá a lè gbọ́ mọ́. ẹ ṣeun olóòtú ara ìjàmbá tó lè fà náà nìyí ẹ tó fi nǹkan sétí tó ń gbọ́ lọ lábẹ́lẹ̀ tí ó mọ̀ pé mọ́tò ń bọ̀ tí mọ́tò hàn ṣé mọ́tò ò lè gbárù ẹni bẹ́ẹ̀ ó di ìjàmbá ojú pópó ní ọlọ́run ọba kó jọ kó ṣọ́ wa ó ń gbọ́ orin ni ọlọ́run ṣọ́ wa níbẹ̀. ẹ ṣeun dókítà wa kí a tó máa lọ torí àkókò tí ń fún wa ní pakọmọra kí ni àmọ̀ràn yín fún àwọn èèyàn wa tó bá tẹ̀ wá ní nítorí ọ̀pọ̀ èèyàn ló jẹ́ pé àléébù àti wàhálà tí wọ́n ti rí ní ìdílé lo bí wọ́n ṣe ń lo àwọn ẹ̀rọ ayélujára àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lóríṣiríṣi ni wọn ò fura sí ẹlòmíì àti ẹlòmíì bóyá torí omi tí mo pọn lánàá ni bóyá torí mo gbẹ́rù lórí ni atẹ́gùn tó fẹ́ sí mi létí ni ìdí kan ló máyà rí tí wọn ò mọ̀ kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí a gbé tí wàá di pé ìkọ̀kan nínú àwọn àléébù yìí fẹ́ máa jẹ jáde. ẹ ṣeun olóòtú ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹ̀yà orí lọ sí gbogbo ẹnikẹ́ni tó bá ti fura pé mo gbé handset mi sétí etí yẹn wọ́n dàbí pé ń gbóná kò wá gbọ́rọ̀ dáadáa ẹja tètè máa bọ̀ nílé ìwòsàn mo ń lo handset mi mo fi ń chat ọwọ́ yẹn wá bẹ̀rẹ̀ sí romi àbó wá ń dá ṣiṣẹ́ ó ń gbọ̀n ẹja tètè máa bọ̀ nílé ìwòsàn àbí mo wá rí pé ọrùn ń romi mo dẹ̀ fura pé bí mo ṣe máa ń bẹ̀rẹ̀ ọrùn máa lo fóònù mi ẹja máa bọ̀ nílé ìwòsàn ká má dúró dìgbà tí ó bá bọ́ sórí tágbára àwọn dókítà tó ń gbé ká tá bá ti ń fura pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí dẹ̀ kó fẹ́ máa ṣe jàǹbá fara ẹ jẹ́ ká tètè wá ọ̀pọ̀lọpọ̀ ló ti wá tán máa ní àyà ń ro àwọn àyà wọn ṣe gbìgbìgbìgbì báwọn dẹ̀ fura pé táwọn bá ti fi handset síbẹ̀ kí ló dé tàbí kí wọ́n kúrò kó má sí ń bẹ̀ mọ́ kó má bàa kó bá. ká dúpẹ́ báwọn tó fura pé ibi táwọn fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn sí ọ̀pọ̀ ni ò fura pé ìfẹ́ ayé yẹn ló fa wàhálà bá ẹ̀yà ara wọn. dókítà Babájídé Sẹ́ríkì láti ilé ìwòsàn LAUTECH níbí a dúpẹ́ púpọ̀ ẹ̀yin èèyàn wa ó yẹ kí a túbọ̀ sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí a mú wá sóde lónìí ṣùgbọ́n ààyè ò gbà wá ìwọ̀nba tí ẹ ti gbọ́ mo lérò pé a ti kọ́gbọ́n díẹ̀ nínú ẹ̀ pé bí a ṣe ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn ẹ̀rọ ayélujára wa a gbọ́dọ̀ kíyèsára lóòótọ́ àǹfààní tó wà ńbẹ̀ ó ṣe díẹ̀ ṣùgbọ́n dàgbà àwọn àléébù tí àwọn èèyàn fọwọ́ fà nínú ẹ̀ tí wọ́n fẹ́ jàjàrà lọ báyìí ọ̀pọ̀lọpọ̀ ló ti gbẹ́mí mi lọ́sì ti gbàgbẹ́ lọ ẹlòmíì gan ìyá rẹ̀ ò gbé mọ́ látàrí pé ó lo àwọn ẹ̀rọ wọ̀nyí ní ọ̀nà tí kò bá òfin tí àwọn òyìnbó fi lélẹ̀ tí wọ́n ṣe ẹ̀rọ yìí tí wọ́n fi lélẹ̀ fún wa lọ títí di ìgbà míì tí a sùn mú àkọ̀tun wá sí ojú ìwòran yẹn ni mo ń kí wa pé àlàáfíà wa kò ní di fíafíà ó dìgbà kan náà. Darling Station OSBC. Come enjoy a rich menu of programs. On OSBC TV, there is something you must watch. We have drama. Honey, is it not eating? I just heard strange words and incantations, like ritual songs, coming from his room. Honey, it's okay. Let me go and talk to him. Sports. It is Mel! Yeah. Oh, yes! What a brilliant free kick. Good musicals. Educational television, kiddies and cartoons. Quality discussions and editorials. Having an holistic view of what is playing out now in the political climate, general summary. Then you equally saddle the same minded with controlling, the funding and the money to which a party could spend. Actually, it's unfortunate that the parties are not sincere. They cannot be sincere in the nature of elections we are organizing. In the developed society, it's not as if the things are a little bit, but today people are challenging even Trump's elections in terms of information, in terms of managing the activities, in terms of his campaign. You can't do that here. And news on the go. For prioritizing agriculture as a means of diversifying the economy. Join us on StarTimes channel 113, Free TV 502, and follow us online at osbcng.org. Meet us on our social media platforms. OSBC Television, we keep you updated.
Spoon defecation can cause severe infections. Stop it. Araba ni baba, ẹni abálábà ni baba. OSBC Television Channel 32 UHF, Star Times 113 àti Free TV 502. Pẹ̀lú èèkàn ayélujára osbcng.org ti gbé àwọ̀ tuntun wọ̀. Ẹ máa pàdé wa ní gbogbo ìgbà fún àkànṣe eré oníṣe. Ọ̀rọ̀ lọ́gọ́rọ̀ ilẹ̀ tí ọmọ pàṣẹ ọkùnrin ara lẹ̀ pàṣẹ eégún tó máa ń wájú ẹ̀. Ìròyìn eré ìdárayá. Ọ̀rọ̀ sùnùkùn tí gba ojú sùnùkùn. Nígbà tí Olódùmarè rán gbogbo àwọn irúnmọlẹ̀ wá sílé ayé, wọ́n kàn ń sùn, wọ́n ń jí ni. Kò séèyàn kan tó mọ orúkọ tí ọjọ́ jẹ́. Àwọn wo ni ẹ pè ní irúnmọlẹ̀ tó wà sáyé? Àwọn ni Òòṣàlá, Ọbàtálá, Ọ̀rúnmìlà, Ṣàngó, gbogbo àwọn àkọni báwọn. Orin ìgbàlódé àti ti ọjọ́ ọ̀hún. Ìwọ lọ̀gá o. Good afternoon, the media news. I am Omotayo at the bottom. The federal government has described the purported list of nominees for national honors being circulated by some social media organizations as fake. It would be recalled that the media over the weekend was awash with a series of names purported to be on the list of Nigerians to be conferred with the national awards. In a statement signed by the Director of Press, Federal Ministry of Special Duties and Intergovernmental Affairs, Julie Jacobs, the government debunked the list, saying it will publish the list of names at appropriate time and media. In a statement made available to newsmen, she advised members of the public to disregard the list as it is fake, adding that the authentic list of nominees is yet to be released to the public. The federal government has promised that the second Niger bridge will be ready for use by December to ease the movement into the southeast. Acting Federal Controller of Works in Anambra State, Sheyi Martins, gave the assurance when he hosted members of the Council for Regulations of Engineering in Nigeria, who paid an inspection visit to the site in Onitsha. Mr. Martins explained that the bridge, which is about 1.7 kilometers parallel to the existing one, has a dual carriage with 3 lanes on both sides, measuring about 1.6 kilometers in length, while in total length of the project is 11.9 kilometers, clarifying that works on the project clarifying that the gateway had reached 95% completion. Meanwhile, the special advisor on media and publicity to the president, Femi Adesina, in a statement explained that the presidency will today and tomorrow hear a documentary on the facilities. The federal government has promised that the federal government says its plan to enforce the mandatory water test policy for drilling boreholes and other water projects. The Minister of Water Resources, Malam Silman Adamu, announced this while speaking with journalists in Abuja. Adamu said the policy
is part of the federal government's efforts to strengthen its national reference laboratory to solve the problems of water quality standards and monitoring in Nigeria. It said periodic water tests and quality water surveillance were being carried out in adherence to the Nigerian standard for drinking water quality. Adamo said the Ministry was equally giving priority to the completion of National Reference Laboratory. The Manufacturing Association of Nigeria has described the recent increase in the two monetary parameters, the monetary policy rate and cash reserve requirements by the Monetary Policy Committee as portending tougher times for the nation's manufacturing sector. The Monetary Policy Committee in its recent communique increased the monetary policy rate by 150 base points to 15.5% around the MPR and cash reserve requirement by 750 base points to 32.5%, while retaining liquidity ratio at 30%. The increase, the committee stated, was aimed at moderating the high inflationary pressure on the economy and narrow the gap between the ITA to MPR of 14% inflation rate, which stood at 20.52%, in order to improve the level in real interest. The importance of real interest rate to prospective investors desirous of optimizing their investment earnings. The association, in a statement signed by its Director General, Mr. Segun Ajad Kada, argued that the implications of such increase were grievous. The association stated that it might result in increased cost of borrowing by manufacturers further beyond the extent double-digit rate, a development it argued might discourage new investment in the sector, which might lead to high product price, thereby making the sector uncompetitive. And now to sports. A former Nigerian footballer, Emmanuel Okafor, has been arrested by operatives of the National Drug Law Enforcement Agency for cocaine trafficking. This was contained in a statement released on the NDLA Twitter handle. Okafor was arrested at the Muritala International Airport, Ikeja, Lagos, on his arrival from Sao Paulo, Brazil, via Addis Ababa, Ethiopia, on board an Ethiopian airline flight with 1.40 kg crack cocaine concealed in his bag. Okafor was arrested after anti-narcotic officers discovered he concealed the illicit substance in the handle of his bag and padded the top edge at the same with the glass he dropped. During preliminary interview, the 35-year-old disclosed that he was a former player with University of Nigeria Teaching Hospital, Enugu FC, where he played for 4 seasons before heading for Sri Lanka in 2014. He further stated that he moved to Brazil from Sri Lanka after playing for 2 seasons but could not advance his football career in Brazil due to lack of official documents. On the foreign scene, Burkina Faso junta leader, Lieutenant Colonel Paul Henri Damimba, has agreed to step down 2 days after army officer announced his ouster in a coup that sparked internal unrest and international condemnation. According to a religious and community leader, Lieutenant Colonel Paul Henri Damimba offered his resignation in order to avoid confrontations with serious human and material consequences. Report says his resignation followed mediation between Damimba and new self-proclaimed leader Ibrahima Touré, regional diplomatic source. And Damimba says who took power in January purged and fled to Togo's capital Lomé following the unstable and impoverished West African nation's second coup this year. Touré announced that he had received the support of army staffs to rejuvenate the anti-jihadist struggle. It was learned that Damimba set 7 conditions for stepping down. This included security guarantee for him and his allies in the military, and that the pledge had given to West Africa's regional bloc for a return to civilian rule within 2 years, as expected.
And still on the foreign scene, to the United Nations mission in Afghanistan. A suicide bomber blew himself up next to a woman at the gender segregated study hall. Azara community. The bomber detonated as hundreds of students were sitting a practice test ahead of entrance exam for the university's admission. The UN mission said in a tweet that 43 killed, 83 wounded. Girls and young women were the main victim, adding that casualties were expected to rise further. No group has so far claimed responsibility, but the jihadist Islamic State group had considered Shiites as heretic, has carried out several deadly attacks on the area targeting girls, schools, and mosques. The Taliban authorities have so far said 25 people were killed and 33 others were wounded in the attack. And still on the foreign scene, Brazil election is going into a second round into which left-winger Luiz da Silva will face far-right incumbent Jair Bolsonaro, a much closer result than opinion poll has suggested, with almost all the votes counted, as Lula won 48% against Bolsonaro 43%. However, Lula fell short of more than 50% of valid votes needed to prevent a runoff. Voters now have 4 weeks to decide which of the two should lead Brazil. But President Bolsonaro and Lula had given their support hope that they could achieve this. Both candidates can and will claim that as a win or as a victory, though for Lula, who could not run in 2018 election because he was in prison after being convicted of corruption charges, this spelled a remarkable comeback. President Bolsonaro, whom opinion poll had shown trailing far behind Lula, will rejoice in the fact that he proved the pollster wrong, just as he had predicted he would. Winning outright in the first round was always going to be a tall order for any candidate. The last time it happened was 24 years ago. And that ends the midday news on OSBC News. It was edited by Kayode Adebayo. Join us at 5 for the evening news. Good afternoon. Hello viewers, welcome to your darling station OSBC. Come enjoy a rich menu of programs. On OSBC TV, there is something you must watch. We have drama. Honey, is it not eating? I just heard strange words and incantations, like ritual songs, coming from his room. Honey, it's okay. Let me go and talk to him.
sports. It is Mel. Oh, yes. What a brilliant free kick. Good musicals. Educational television, kiddies and cartoons. Quality discussions and editorials. Having an holistic view of what is playing out now in the political climate, general summary. Then you equally saddle the same minded with controlling, the funding and the money to which a party could spend. Actually, it's unfortunate that the parties are not sincere. They cannot be sincere in the nature of elections we are organizing. In the developed society, it's not as if the things are a little bit, but today people are challenging even Trump's elections in terms of information, in terms of managing the activities, in terms of his campaign. You can't do that here. And news on the go. For prioritizing agriculture as a means of diversifying the economy. Join us on StarTimes channel 113, Free TV 502, and follow us online at osbcng.org. Meet us on our social media platforms. OSBC Television, we keep you updated. ẹ káàsán ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín Mojíbọ́lá Káyọ̀dé Ọ̀kẹ́ lórúkọ mi. Ìjọba àpapọ̀ ti ní irọ́ gbòòrò sáwọn èèyàn kan ń gbé kiri lórí ìtàkùn ayélujára nípa orúkọ àwọn tíjọba ṣàyìn láti fún lámì ẹ̀yẹ àpapọ̀ ilẹ̀ yìí. A rántí pé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí láwọn kan fún àwọn orúkọ kan ṣọwọ́ sórí ìtàkùn ayélujára gẹ́gẹ́ bí àwọn tíjọba fẹ́ fàmì ẹ̀yẹ àpapọ̀ ilẹ̀ yìí dá lọ́lá. Àmọ́ ṣá àtẹ̀jáde kan tó lùdarí ètò ìròyìn nílé iṣẹ́ tó wà fọ́rọ̀ àkànṣe iṣẹ́ àtàjọṣepọ̀ láàrin ẹ̀ka ìjọba gbogbo Julie Jacob fi síta tọ́ka sí pé àgbélẹ̀rọ lásán làwọn orúkọ ọ̀hún pẹ̀lú àlàyé pé ìjọba yóò gbórúkọ àwọn tó fẹ́ fún lámì ẹ̀yẹ jáde láìpẹ́. Àtẹ̀jáde náà wá rọ àwọn aráàlú láti má ṣe kọbi ara sáwọn orúkọ tó lu ìtàkùn ayélujára pa ọ̀hún. Ìjọba àpapọ̀ ti sọ dímọ̀ pé abala kejì àkànṣe afárá odò Niger yóò parí títí oṣù kejìlá ọdún yìí lọ́nà tí ìgòkègbodò ọkọ̀ yóò fi rọrùn sí i lẹ́kùn ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè yìí. Àdélé ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ iṣẹ́ òde tó jẹ́ tìjọba àpapọ̀ nípínlẹ̀